ike mo de were bi jale o olohun iyo o mo de wara wara mo de wara were bi eji yaleta iba baba mi arogun mati di arogun yo arogun dade o ta lo do lohun iyo wale yo eni toto be na ni se bohun lo gbe mi wale yi to ni ki mo ki un ni gbeje gbejo eni afe mu da siru ni happy birthday to you o asadumadun ni sawa asadumadun asosumosu ni sawa asosumosu eyo se ladun yo ni da se mo lola bi bebe ti nbe eni afe o eni afe mo ni mo mo le baba to bi olomo odagi akoko ni londo ni le baba re iwo londo egi mogun omo amula meji soju seye eji ni gbe ni o ara ilagbede iwo lomo aworin tun riro ondo kan ogbodo je we ran won o si gbodo wa gbondo ibe alagbede kan ki tewo gbowo won pe ndale ki mo lo ni emogun lo tin bo o ba mi musuwa pemi na ba lo sagbede won ni ba omo kowa ondo meji ula meji ondo meta ula mefa odegi mogun o iwo lomo ajifa gogo idemu mi eni afe lamo o a o meni to fe ni o ya o o ya logbagi akoko onile baba to bi olomo ni mo fi wa so wi pe ogbagi ni meire o ogbagi ni meire o ogbagi ni meire o ogbagi ni meire o ero ka lo ka jore lu ogbagi ogbagi ni meire o ani ogbagi ni meire o iwo lomo lo fi age o iwo lomo agbemu ojomu titun gbemu alagbara mu iwo lomo apawodi lori irira omo adiye ledun lori igi omo amori eja sododo iwo lomo arina domu domu lori egbako iwo lomo olori ode ofi o omo abadari jadan omo abudilumo omo abule otin koro omo eleyin funfun bi ere oyinbo iwo lomo odulageju igba omo ageri obutun sapo tori ko jo ma ba pa o iwo lomo arugbin muzola omo amabere dale oru omo sotu bi eni seji omo oluso aroguro je omo olumo ere o omo oke lilai ti moto laya ogbagi ni mere o a se yi samodun o eni afe lamo a se yi samodun o emi re to todun yi atun so popolopo lola baba mi a se yi samodun o.